You are welcome to Christ Apostolic Church, Asegun District Coordinating Council Headquarters, Araromi New Town, Igoba Junction, Ado Ekiti Road, Akure, Ondo State. God bless you as you join us for today's. Now, a ó wà ní ìfarabalẹ̀. we are going to be attentively Nígbà tá ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. when we shall hear the word of God Láti ẹnu àwọn bàbá wa. from our Father Nínú ìjọ yìí. in this church. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. Ní orúkọ Jésù. Amen. Olúwa Ọlọ́run wa dúpẹ́ ní ọwọ́ rẹ, Olúwa gba ọpẹ́ wa. Amen. Fún àǹfààní mìíràn tí a tún ní láti gbọ́ ọ̀rọ̀ rẹ, Olúwa gba ìyìn wa. A lọ sínú ọ̀rọ̀ náà, Olúwa wá ṣí wa níyè. Ọ̀rọ̀ rẹ nínú ayé wa jó so èso rere. Gbogbo ipá àti agbára tó ń dí ọ̀rọ̀ rẹ lọ́wọ́, Olúwa jó gbiná sọnù. Ògo ni fún Ọlọ́run wa. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Hallelujah. Hallelujah. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fún wa lónìí. We appreciate God for the privilege He has given to us today Tí ó tún fi àyè gbà wá láti lè wà ní iwájú rẹ̀. and has given us the chance to be before Him. Mo sì gbà ládùúrà wípé And I pray that orí ọ̀fẹ́ tí à ń rí gbà wọ̀nyí this grace we receive ní orúkọ Jésù kò ní ká kúrò lórí ayé wa. shall not evade us in Jesus' name. À ń lọ sí inú ọ̀rọ̀ Ọlọ́run We are going to the Word of God, nígbà tí a ó ka ọ̀rọ̀ Ọlọ́run where we shall read the Word of God nínú ìwé orin Dáfídì in the book of Psalms, orin kìíní. Song 1, Mò ń ka ìlà kìíní sí ìkẹta. line 1 to 3. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ẹsẹ̀ kẹta, yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Blessed is the man who walks not in the counsel of the wicked, nor stands in the way of sinners, nor sits in the seat of scoffers, but his delight is in the law of the Lord, and on the law he meditates day and night. He is like a tree planted by streams of water, that yields its fruits in its season, and its leaf does not wither. In all that he does, he prospers. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbé yẹ̀wò lónìí, The theme of the word of God we are considering today òun náà ni àwọn ẹni ìwà bí Ọlọ́run náà. is the godly men. Àwọn ẹni ìwà bí Ọlọ́run náà. The godly men. Tí a bá wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yé, If we look at the verses that we read, ó sọ̀rọ̀ nípa àwọn ẹni ìwà bí Ọlọ́run it talks about the godly men àti àwọn ohun tí ó wà fún àwọn ẹni ìwà bí Ọlọ́run. and the reward for the godly men. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìwà bí Ọlọ́run, If you are talking about godliness, à ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tí ó kún fún ìgbọ́ràn sí Ọlọ́run we are pátápátá. talking about a lifestyle filled with obedience to God totally. Ayé tí ó wà nínú ìgbọ́ràn sí Ọlọ́run. A life that is in obedience to God. Bákan náà, níní àmúyẹ Ọlọ́run nínú ìgbé ayé ènìyàn. Also having godly qualifications in one's life. Nígbà tí ayé ènìyàn bá kún fún àmúyẹ Ọlọ́run, When one's life is filled with the qualifications of àmúyẹ God, Ọlọ́run yìí ni à ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run. it is these qualifications of God that we talk as godliness. Tí a bá wá ń sọ̀rọ̀ nípa ẹni ìwà bí Ọlọ́run, When we are talking about godly people, gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run ṣe ní ìtumọ̀ tirẹ̀, as godliness has its own meaning, àwa lè rí ẹni ìwà bí Ọlọ́run we can see godly people gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n fi ayé wọn gbọ́ràn sí Ọlọ́run pátápátá. as those who listen to God perfectly, Àwọn ẹni tí ayé wọn sì kún fún àmúyẹ Ọlọ́run. those whose life is filled with the qualifications of Àwọn God, ẹni tí ìgbé ayé wọn kún fún ìwà Ọlọ́run. those whose lifestyle is filled with godliness. Àwọn ènìyàn wọ̀nyí ni à ń tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni ìwà bí These are the Ọlọ́run. people we point out as godly people. Tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹni ìwà bí Ọlọ́run, If you are talking about godly people, ó ní àwọn ìwà àti ìṣe kan tí a máa ń rí nínú ayé wọn tí a fi ń pè wọ́n ní ẹni ìwà bí there Ọlọ́run. are some characters and behaviors we see in them that makes them qualified. Gẹ́gẹ́ bí onísáàmù yìí ti ṣe àkọsílẹ̀ àti àgbékalẹ̀ rẹ̀, As the psalmist has written it, a ó rí àwọn ìwà ẹni ìwà bí Ọlọ́run. we will see the characters of the godly people. Nínú àkọsílẹ̀ ìwé sáàmù yẹn, In that psalm, a rí ní ìlà àkọ́kọ́. we see it in the first line. Àmúyẹ àkọ́kọ́ tí ó wà fún ẹni ìwà bí Ọlọ́run. The first qualification for godly people, Ó ní ẹni tí kò rìn lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. who does not stand in the way of sinners, Gẹ́gẹ́ bí onísáàmù yìí ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀, as the psalmist has laid it down. àmúyẹ àkọ́kọ́ nínú ẹni ìwà bí Ọlọ́run. The first qualification in godly people Òun náà ni wípé kí ó má ṣe rìn
ní àwùjọ àwọn ẹlẹ́ṣẹ̀. is for him not to sit in the way of sinners. Ẹni tí ó lo ìgbé ayé rẹ̀ lòdì sí àwọn ẹlẹ́ṣẹ̀. One who uses his life against the sinners. Ó lòdì sí àwọn ènìyàn búburú. It is against wicked people. Àwọn wo ni a lè tọ́ka sí bí ènìyàn búburú? Who can we point out as wicked people? Àwọn aláìṣòótọ́ ènìyàn. They are unfaithful people. Àwọn ẹni tí ayé wọn kún fún ẹ̀gbin. Whose life is filled with filth. Àwọn tí ìgbé ayé wọn kún fún onírúurú àwọn ìwà tí ó bani lẹ́rù. Whose lifestyle is filled with frightening characters. Àwọn ẹni tí ó mọ̀ọ́mọ̀ burú nínú ìgbé ayé wọn. Who are deliberately evil in their lifestyle. Àwọn ẹni tí ìgbé ayé wọn ò dúró nínú ìlànà Ọlọ́run. Those whose lifestyle is not standing in the guidance of the word of Bíbélì wọ́n God. sọ wípé àwọn ẹni tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. The Bible says those who do not walk in the way of sinners. Kò dúró níbi tí wọ́n bá ti ń gbìmọ̀. It does not stand in the place where they plot. Kò rìn nínú ìgbìmọ̀ wọn. It doesn't stand in their plot. Nígbà tí wọ́n bá jókòó tí wọ́n bá ṣètò láti lu ẹnìkan ní jìbìtì. When they sit and plot to defraud someone, Òun kì í dúró nínú irú ìgbìmọ̀ bẹ́ẹ̀. he doesn't stay in such gathering Nítorí wípé ó mọ̀ ìkó lòdì sí ìwà Ọlọ́run. because he knows that it is against godliness, A sì máa yẹra kúrò nínú irú ìwà búburú bẹ́ẹ̀. and he runs away from such evil character. Irú àwọn ènìyàn yìí ni a lè tọ́ka sí bí àwọn ẹni ìwà bí We Ọlọ́run. can point to such people as godly people. Àwọn ẹni tí wọ́n rí àwọn ènìyàn tí wọ́n ń gbé ìgbé ayé ibi. Those who see people living in evil lifestyle Tí wọ́n sì ń yàgò tí wọ́n sì ń sá fún ìwà ibi wọn. and they are running away from their evil character. Àwọn ẹni wọ̀nyí ni a lè tọ́ka sí bí àwọn ẹni ìwà bí We Ọlọ́run. can point to these people as godly men. Àwọn ẹni tí wọ́n rí àwọn ènìyàn níbi tí wọ́n ti fẹ́ bà tènìyàn jẹ́. Those who see people where they want to destroy someone else's life, Ṣùgbọ́n tí wọ́n yẹra kúrò nínú ìgbìmọ̀ wọn. but they departed from the group. Àwọn ènìyàn wọ̀nyí ni a lè tọ́ka sí bí ẹni ìwà bí We Ọlọ́run. can point to these people as godly people. Ohun àmúyẹ kejì tí onísáàmù yìí tún mẹ́nubà. The second qualification as written by the Òun ni wípé psalmist kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. doesn't stand in the way of sinners. Ẹni tí ó kọ̀ láti bá àwọn arúfin tò papọ̀. It does not stay amidst people that go against the law. Ó lòdì sí gbogbo àwọn tó ń gbé ìgbé ayé arúfin. It go against people who live against the law. A lè pe àwọn ẹlẹ́ṣẹ̀ yìí tàbí àwọn arúfin yìí ní ọ̀daràn Ọlọ́run. We can call these people criminals of God. Àwọn ẹni tí wọ́n gbé ìgbé ayé wọn lòdì sí bí Ọlọ́run ṣe fẹ́. Those who live their lifestyle against the will of God. Gbogbo ohun tí Ọlọ́run ní a kò gbúdọ̀ ṣe ni àwọn ń tẹwọ́bọ̀ láti ṣe. They are doing everything that God says that we should not do. Àwọn ènìyàn wọ̀nyí jẹ́ ọ̀daràn níwájú Ọlọ́run. These people are criminals before God. Ṣùgbọ́n ẹni tí a ń sọ̀rọ̀ rẹ̀ nípa ẹni ìwà bí Ọlọ́run yìí But these godly people we are mentioning kì í bá wọn rìn papọ̀ ní ojú ọ̀nà kan náà. doesn't walk in the same path Òun with á them. máa yàgò fún gbogbo àwọn ènìyàn tó ń gbé ìgbé ayé ìwà búburú bẹ́ẹ̀. He stays away from people that live such evil character. Àwọn tó ń fi ìwà wọn kọjú ìjà sí Ọlọ́run Olódùmarè. Those who are going against the Almighty God through their character. Àwọn tí ìgbé ayé wọn mú Ọlọ́run bínú. Those who make God angry through their lifestyle. Àwọn ẹni ìwà bí Ọlọ́run kì í rìn ní ojú ọ̀nà wọn. Godly people do not walk in their path. Àwọn ẹni ìwà bí Ọlọ́run kì í dúró ní ojú ọ̀nà wọn. Godly people do not stand in their path. Àwọn ẹni ìwà bí Ọlọ́run á máa yàgò fún wọn pátápátá. Godly people depart from them totally. Àwọn ẹni ìwà bí Ọlọ́run á máa ṣe lòdì sí ojú ọ̀nà wọn. Godly people do against their will Nítorí pé wọ́n mọ̀ wípé ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. because they know it is against the will of God. Àmúyẹ kẹta tí ìwé onísáàmù yìí kọ sílẹ̀. The third qualification as written by the Ó ní psalmist. kò jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn. He does not sit with the scoffers. Ẹni tí ò dúró láàrin àwọn pẹ̀gànpẹ̀gàn He does ènìyàn. not sit with the scoffing people. Àwọn olówú kíkorò. Those of bitter envy. Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀yìn bà tẹni jẹ́. Those who backbite. Àwọn apẹ̀gàn ohun rere. Those who plot against good Kò things. sí bí wọ́n ti ṣe ohun tó dára tó ní iwájú wọn tó ní ìtumọ̀. No matter how good the thing is, it is meaningless to them. Bí wọn ó ṣe fi ẹnu bà ohun rere jẹ́ mọ́ ẹni tó ṣe ohun rere ni wọ́n máa wá kiri. They will destroy good things with their mouth. Bí wọ́n rí ẹni tó kọ́ ilé ńlá wọn á fi ẹnu já ilé ńlá mọ̀ wọ́n á fi jà If wọlẹ̀. they see someone building a big house, they will just make it meaningless. Bí wọ́n rí ẹlẹgbẹ́ wọn tó ní dúkìá tó dára wọ́n á fi ẹnu já dúkìá náà wálẹ̀. Like any of their companion with a good property, they will just speak against it. Ṣùgbọ́n àwọn ẹni ìwà bí Ọlọ́run kì í jókòó láàrin irú àwọn ènìyàn bẹ́ẹ̀. But godly people do not sit amidst the Wọ́n scoffers. máa gbé ìgbé ayé wọn nínú ìfẹ́ sí ọmọnìkejì wọn. They live their lifestyles in love to their neighbors. Wọ́n á máa fẹ́ ìdìde ọmọnìkejì wọn. They want their neighbors to succeed also. Wọ́n á máa fẹ́ kí ọmọnìkejì wọn kó ṣe àṣeyọrí. They want their neighbors to succeed. Wọ́n á máa fẹ́ kí àwọn ọmọnìkejì wọn kó rí ọ̀nà àbáyọ sí ayé wọn. They want their neighbors to have solution to their life. Wọn kì í dúró pẹ̀lú àwọn ẹlẹ́gàn láti hùwà ibi. They don't stand amidst scoffers to do evil. Ara àwọn ìwà tí à ń rí nínú ayé àwọn ẹni ìwà bí Ọlọ́run nìyé. It's one of the qualifications of godly men.
ìwà kẹrin tí a kọ sílẹ̀ nínú ìwé orin Dáfídì yìí. The fourth qualification as written in the Bíbélì Psalm. sọ wípé The Bible says àwọn ẹni ìwà bí Ọlọ́run the godly people, wọn máa ní inú dídùn sí ọ̀rọ̀ Ọlọ́run they delight in the law of the Lord àti láti pa á mọ́ lọ́sàn àti lóru. and to keep it day and night. Inú wọn á máa dùn sí ọ̀rọ̀ Ọlọ́run. They are always happy with the word of Wọ́n God. máa fẹ́ láti wà ní abẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. They love to be under the word of Wọ́n God. máa fẹ́ láti ka ọ̀rọ̀ Ọlọ́run. They delight to read the word of God. Wọ́n máa fẹ́ láti ṣe àgbéyẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. They glad to examine and go through the word of Kì God. í ṣe wípé kí wọ́n ṣe àgbéyẹ̀wò tàbí kí wọ́n gbọ́ nìkan ṣá. Not just to read or to hear. Ó jẹ́ ayọ̀ wọn láti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní gbogbo ìgbà àti àkókò Also wọn. their delight to keep the word of God at all Ó times. jẹ́ ayọ̀ wọn láti máa rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún It wa. is their delight to walk in the way in the word of God. Wọn kì í fẹ́ kúrò ní ojú ọ̀nà Ọlọ́run. They don't want to go against the way of Wọ́n the máa word fẹ́ of God. láti béèrè pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ìgbé ayé tí mo fẹ́ gbé They yìí. love to ask, what does the word of God say about this lifestyle Wọ́n máa I'm living? béèrè wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ìgbésẹ̀ tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́. They would ask, what does the word of God say about this step I'm taking? Wọ́n máa fẹ́ láti mú inú Ọlọ́run dùn nípasẹ̀ gbígbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀. They love to make God happy by obedience to his word. Àwọn àlàkalẹ̀ ìwà mẹ́rin yìí ni onísáàmù yìí ṣe àkọsílẹ̀ rẹ̀ níbí. Psalmist has laid down these four qualifications Àti àwọn àmúyẹ mìíràn gbogbo tí a tún lè rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì. and other qualifications that we can see in the word of God. Àwọn ẹni ìwà bí Ọlọ́run The godly people, wọn a máa kún fún ìfẹ́. they are filled with love. Àwọn ẹni ìwà bí Ọlọ́run Godly people, wọn a máa kún fún sùúrù. they are filled with patience. Àwọn ẹni ìwà bí Ọlọ́run Godly people, wọn a máa kún fún àánú àti ìṣoore. filled with mercy and kindness. Bí àwọn ìwà yìí bá ń gbé inú rẹ, If these characters are in you, nígbà náà ló tó lè rí ara rẹ bí ẹni ìwà bí then Ọlọ́run. you can see yourself as a godly person. Ṣùgbọ́n tí ìwà yìí ò bá tí ì sí nínú rẹ, But if this character is not in you, ó ṣe ń fi hàn wípé ò tí ì dàpọ̀ mọ́ àwọn ẹni ìwà bí Ọlọ́run tí à ń you sọ̀rọ̀ say rẹ̀. that you are not among the godly people we are talking about. Àwọn ẹni ìwà bí Ọlọ́run tí àwọn sọ̀rọ̀ nípa wọn The yìí, godly people we are talking about, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí ti bó ti ṣe àkọsílẹ̀ rẹ̀. as the word of God has laid it down, Gbígbé ìgbé ayé ẹni ìwà bí Ọlọ́run ní èrè. having a godly lifestyle as reward. Bí a bá ń gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, If we have a godly a lifestyle, ó gba èrè rẹ̀ nínú ayé níbí àti lọ́run. we shall reap the reward here on earth and in heaven. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ onísáàmù yìí, As the psalmist has a ó written, wo èrè mẹ́rin pàtàkì tó wà fún àwọn ẹni ìwà bí we Ọlọ́run. look at 4 good rewards for godly people. Bóyá ìwọ náà wá wò wípé ó yẹ kí ìwọ náà kó o lè darapọ̀ mọ́ àwọn ẹni ìwà bí Ọlọ́run tàbí Maybe bẹ́ẹ̀ you would kọ́. consider to join the godly people or not. Nínú ìlà kẹta ìwé orin sáàmù yẹn, orin ìkíní yẹn, In that line 3 of Psalm 1, èrè àkọ́kọ́ tó sọ níbẹ̀, the first reward ó is ní gbogbo àwọn ẹni ìwà bí Ọlọ́run, the godly people, wọn ó dàbí igi tí a gbìn sí etí ipa odò. they will be like tree planted by the streams of Wọ́n ó dàbí water. igi tí a gbìn sí etí ipa odò. They will be like a tree planted by the Ó streams ṣeé of ṣe water. kí igi wọn jẹ́ igi gíga. It is possible that their tree should be tall. Ó dẹ̀ ṣeé ṣe kí igi wọn jẹ́ igi tí kìí ga rárá. It's possible that it would be short. Ṣùgbọ́n wọ́n ó ní ìgbẹ́kẹ̀lé. But they would have trust. Ìgbẹ́kẹ̀lé wípé ní gbogbo ìgbà The trust that at all times kò ní sí ohunkóhun tí ó lè mì wọ́n. there will be nothing that will shake them Nítorí pé wọ́n wà ní ipa odò. because they are by the streams of Wọn water. kìí mọ ọ̀gbẹlẹ̀. They don't know drought. Bẹ́ẹ̀ sì ni àkókò òjò tún jẹ́ ìbùkún fún wọn. And the rainy season is a blessing to them. Ayé tí a gbìn sí etí ipa odò, A lifestyle planted by the streams ó of jẹ́ ayé water tí a fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ẹ̀mí is Ọlọ́run. one established in the spirit of God. Ayé tí a gbéró nínú Ọlọ́run. A life that is made to stand in Tí the word of ìjì God. ayé kankan ò lè mì. That no earthly storm can shake. Tí ìjì ayé kankan ò lè fatú. That no earthly storm can uproot. Nítorí pé ó ní gbòǹgbò rẹ̀ nínú Ọlọ́run. Because it has its roots in Bí God. ìwọ náà bá jẹ́ ẹni ìwà bí Ọlọ́run, If you also are godly, ara àwọn èrè tí ó dájú fún ọ rèé. this is one of the sure rewards for A ó you. gbìn ọ́ sí inú Ọlọ́run. You'll be planted in Kò God. sí ogun kan tó lè fà ọ́ tú. No trouble will be able to Kò uproot sí you. alágbára kan tó lè mú ọ No kúrò. powerful one will be able to Nítorí uproot pé you. gbòǹgbò rẹ̀ ń bẹ nínú Ọlọ́run. Because your root is in God. A máa fi ìgbà gbogbo bu omi rin ọ́. You'll be wet at all times. Yálà nípa ti ara tàbí nípa ti ẹ̀mí. Physically or spiritually. Ayé rẹ yóò kún fún ìbomirin. Your life will be wet. Ayé rẹ yóò kún fún àkókò tó tutù tó sì túra. Your life will be of refreshing time. Ara àwọn ìdí pàtàkì tó o ṣe gbúdọ̀ jẹ́ ẹni ìwà bí Ọlọ́run rèé. One of the good reasons why you must be godly. Èrè kejì tó wà fún àwọn ẹni ìwà bí Ọlọ́run. The second reward for the godly Òun people náà ni wípé wọ́n máa ń so èso wọn jáde ní àkókò wọn. is that they bear their fruits in its season. Wọ́n máa ń so èso wọn jáde ní àkókò wọn. They yield their fruit
fruit in its season. wọn kì í pa àkókò wọn jẹ láti mú èso wọn They jáde. never miss their season to bear fruit. ayé tí ó kún fún ohun rere ni ayé tó ń so èso rẹ̀ jáde ní àkókò A rẹ̀. life that is filled with good things. ayé tó ń rí ohun rere gbà ní àkókò rẹ̀. A life that receives good things at the ayé season. tí kì í kánjú kọjá ètò ọlọ́run. A life that is not running more than the plan of bí ó God. ti wù kí ó rí. No matter what the ayé circumstances. tó mú èso rẹ̀ jáde A life that bears its fruit yóò máa fi ìgbà gbogbo pèsè ayọ̀ jáde fún ara rẹ̀. will bear joy for itself yóò sì máa mú ayọ̀ jáde fún àwọn ẹlòmíràn. and will bring joy for others. kò ní sí ọ̀dá tàbí aṣálẹ̀ nínú ayé irú ẹni There bẹ́ẹ̀. will be no lack or drought in such bó a tiẹ̀ life. dàbí ẹni wípé ilẹ̀ gbẹ yí i ká. Even if it as if there is drought. ṣùgbọ́n torí wípé a ti gbìn ín sí inú ọlọ́run. Because it is planted in God. torí pé ní inú ọlọ́run kò sí aṣálẹ̀. Because in God there is no drought. yóò máa There is mú no èso dry rẹ̀ land. jáde bí ó ti tọ́ àti bí ó ti yẹ. It will bear its fruits at the kí appropriate ló time. fà á? Why? jésù tó jẹ́ àjàrà Jesus that is divine òun ni yóò máa fún ẹ̀ka rẹ̀ ní agbára will be strengthening the láti branch máa so èso jáde. in order to bear good fruit. yóò máa so èso ìwà mímọ́. It will bear the fruit of yóò máa holiness so èso ìwà rere. and good attitude. gbogbo ènìyàn ni yóò máa ti pasẹ̀ rẹ̀ ní ọlọ́run. Everybody will be praising God through it. èrè kẹta tó wà fún àwọn ẹni wà bí ọlọ́run. The third reward for the godly people òun ni wípé ewé rẹ̀ kì yóò rẹ̀. is that his leaf will not wither. ewé irú ẹni bẹ́ẹ̀ kò ní rẹ̀. The leaf of such person's life will not ayé wither. rẹ̀ yóò wà fún ògo ọlọ́run. His life will be for the glory of God. ààbò ọlọ́run yóò dájú lórí irú ayé bẹ́ẹ̀. Protection of God will be sure on kí such ló fà á life torí wípé because ewé rẹ̀ tutù yọ̀yọ̀. his leaf is kò ní very. sí ìrẹ̀dànù nínú ìrìn àjò rẹ̀. There will be no withering in his journey. ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa jẹ àǹfààní ní abẹ́ àkóso rẹ̀. A lot of people will have benefits under him. ọ̀pọ̀lọpọ̀ ni yóò máa rí orí ọ̀fẹ́ gbà ní abẹ́ àkóso rẹ̀. A lot of people will receive grace from him nítorí kó jẹ́ ẹni ìwà bí ọlọ́run. because he's a godly person. ìwọ náà wá kíyèsí wípé o gbúdọ̀ jẹ́ ẹni ìwà bí ọlọ́run láti òní yìí. You consider that he must be godly from now kí on ìwọ náà kí a lè gbìyànjú sí etí ipa odò. so that you also will be planted by the streams of kó o water lè máa mú èso rẹ jáde ní àkókò rẹ̀. and you will bear your fruit at the right àti time wípé kí ewé rẹ lè dúró láì rẹ̀ dànù. so that your leaf will stand without withering. irú ayé bẹ́ẹ̀ yóò ní ìtẹ́lọ́rùn nínú ohun gbogbo. Such life will be contented in everything. ayé tí kì í nawọ́ sí ohun tí ipa wo ká. It is not a life that stretches hand to what it cannot ayé attain. tí kì í ṣe ìlara ọmọnìkejì. A life that is not envious of the neighbor. ewé rẹ̀ yóò dúró yóò sì máa tutù ní ìgbà gbogbo. His leaf will continue to flourish at all gbogbo times. ohun tó yí i ká pátápátá ni yóò máa jẹ àǹfààní ní abẹ́ ewé náà. Everything surrounding him will be reaping the reward of the bí ọlọ́run ṣe ń jí ààbò fún yóò tún máa jí ààbò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó yí i ká. As God is his canopy, he would also be a canopy to others surrounding him. èrè kẹ́ni tó wà fún àwọn ènìyàn bí ọlọ́run gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí a ń kà níbí. The fourth reward for godly people as the àdánwọ́lé irú ẹni bẹ́ẹ̀ yóò máa ṣe déédéé. such endeavors will lead to success. ayé tó ń ṣe rere It is a life that prospers tí ó sì ní ìsinmi. and has rest. ayé tó kún fún ohun rere A life filled with good things tí ó sì mú ohun rere jáde síta. and brings forth good things. ayé tí ìsinmi tó dájú wà A fún. life with a sure rest. kì í gbé ọkọ rẹ̀ sókè sí ohun asán. Doesn't put his mind on vain things torí ó mọ̀ wípé ohun asán yóò tán. because he knows that these vain things will come gbogbo to ohun an tó bá end. ti dọ́wọ́lé ni ọlọ́run máa mí sí. God will breathe on every endeavor of ohun tó him. bá ti dọ́wọ́lé ọlọ́run á máa fi ìbùkún sí. Whatever he lays his hand upon, God will bless ohun tó him. bá ti dọ́wọ́lé ọlọ́run á máa tì í lẹ́yìn. Whatever he wants to do, God will support him nítorí wípé ó jẹ́ ẹni ìwà bí ọlọ́run. because he's a godly person, nítorí ó dúró nínú ọlọ́run. because he stands in ẹ God. jẹ́ kí a wá kíyèsí eléyìí o. Let us consider this. wípé àwọn nǹkan wọ̀nyí àwọn àǹfààní àti èrè wọ̀nyí dájú fún wa. These rewards are sure for us gẹ́gẹ́ bí ẹni ìwà bí ọlọ́run. as godly people. èyí kò sọ wípé kò ní sí ìṣòro ní ọ̀nà wa. That doesn't mean we won't have one or two certain èyí ò sọ problems, wípé a ò ní ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan. that we not have one or two challenges. ìwọ náà kíyèsí You consider bí it. ó ti wù kí igi kí ó dúró tó ní etí ipa odò. No matter a tree stands by the stream, nígbà tí àwọn atẹ́gùn líle kan bá fẹ́. when some evil storms are blowing, a sì máa mì wọ́n lògbòlògbò bí ẹni wípé kí ó fà wọ́n tu. it will shake them thoroughly as if to approach them. ṣùgbọ́n orí ọ̀fẹ́ tí a ní ni wípé a ti fi gbòǹgbò wa múlẹ̀ nínú ọlọ́run. But the grace we have is that our root is implanted in bí ó God. ti wá wù kí ìjì náà kí ó lágbára tó. No matter how heavy the storm is, ìjì náà yóò lọ kò sì ní mì wá. the storm will go away without shaking us. nítorí wípé olúwa ti ṣẹ́gun ayé fún wa. Because the Lord has overcome the world for us. ọlọ́run ti ṣẹ́gun ìṣòro fún wa. God has overcome our challenges a ò for us. ní ohunkóhun láti bẹ̀rù. We have nothing to fear. a ò ní ohunkóhun láti jáyà lé We lórí. have nothing to fear. mo fẹ́ kó o mọ̀ wípé I want you to know ìwọ náà that sì ní àkókò tirẹ̀ you still have your time láti darapọ̀ mọ́ àwọn ẹni wà bí ọlọ́run yìí. to join the godly people. kó tó di wípé àkókò yóò lọ. Before this time kó elapsed, tó di wípé ìgbà yóò kọjá. before this time elapsed, kí ìwọ náà kó o lè
lè ní orí ọ̀fẹ́ sí àwọn àǹfààní tí a ń sọ̀rọ̀ nípa So wọn that you yìí. have your own grace in these privileges. Kó o lè jẹ àǹfààní tó ń bẹ nínú fún àwọn ẹni ìwà bí In Ọlọ́run. order to reap the rewards of the godly Kí ìwọ people. náà kí o lè gbádùn orí ọ̀fẹ́ tó ń bẹ fún àwọn ẹni ìwà bí So Ọlọ́run. that you enjoy the grace of the godly Mo people. fẹ́ kí o mọ̀ wípé I want you to know nígbà that tí a bá jẹ àǹfààní wọ̀nyí tán nínú ayé, after having these rewards on earth, àwọn ẹni ìwà bí Ọlọ́run yóò tún ní ìsinmi ayérayé lọ́dọ̀ Ọlọ́run. godly people will have eternal rest with Àwọn God. ènìyàn wọ̀nyí yóò tún máa gbádùn ayérayé pẹ̀lú Ọlọ́run. These people will enjoy eternity with God. O ò ṣe wá ronú rẹ wò báyìí. Why don't you think deeply Kó o now wá béèrè lọ́wọ́ ara rẹ. and ask yourself, Ṣé ẹni ìwà bí Ọlọ́run ni mí? am I a godly person? Ṣé mo fi ayé mi gbọ́ràn sí Ọlọ́run? Do I obey God with my life? Pẹ̀lú ìwà tó ṣe ń bẹ lọ́wọ́ mi yẹn. With the character in my hand? Pẹ̀lú ìwà búburú tí mo sì gbé lọ́wọ́ yẹn. With my evil behavior? Pẹ̀lú tọmọnìkejì tí mo sì ń bà á jẹ́ With yẹn. my neighbor's life that I'm still Pẹ̀lú destroying? òdì tí mo ní nínú yẹn. With my malice Pẹ̀lú ẹni tí mò ń rojọ́ rẹ̀ níbi kiri with yẹn. the person I'm backbiting? Ṣé ìwà bí Ọlọ́run lèyí lọ́wọ́ mi? Is this godliness in me? Wípé mo jẹ́ nǹkan kan nínú ìjọ Ọlọ́run. That I'm something in the house of Kò God? sọ wípé a ti kún fún ìwà bí Ọlọ́run. Doesn't mean we are filled with godliness. Lónìí ni mo fẹ́ kó o ṣàwárí ara rẹ jáde. Today I want you to find yourself Kó o out dá ara rẹ padà sínú ìwà bí Ọlọ́run. and restore yourself to godliness Kó o dúró nínú ìwà mímọ́. and stand in holiness Kó o gbé ìgbé ayé ìwà bí Olódùmarè. and have a godly lifestyle. Ó yẹ kí a rí ìrí àti ẹ̀dá Ọlọ́run nínú ayé rẹ. You ought to have the image of God in you. Bí a kò bá tí ì rí ìrí àti ẹ̀dá Ọlọ́run nínú rẹ, If the image of God is not yet a found jẹ́ in you, wípé ò tí ì di ẹni ìwà bí Ọlọ́run. that means you are not yet godly. Òní ni Ọlọ́run pè ọ́ God is calling you today láti wá di ẹ̀dá rẹ̀, to come and be his creature, láti wá sínú ìwà rẹ̀. to come in his Mo sì mọ̀ behavior. wípé bó ti ń ṣe bẹ́ẹ̀, And I know as you are doing yóò máa so, dára fún ọ. it will be well with you. O nílò láti ṣe ìpinnu ńlá. You need to make a great Kó o padà wá decision sí ọ̀dọ̀ Ọlọ́run lónìí. and return to God today. Bí o sì ti ń ṣe ìpinnu yẹn, As you are making that decision, yóò máa dára fún ọ. shall be well with you. Ìgbé ayé rẹ Your kò lifestyle ní bọ́ sọ́wọ́ Sàtánì mọ́. will not go to the Orí ọ̀fẹ́ láti gbé hands. ìgbé ayé ìwà bí Ọlọ́run. The grace to have a godly Ọlọ́run yóò sì lifestyle, máa fi fún ọ. God will give unto Mo you. fẹ́ kó o rò ó wò. I want you to think about Ayé it. yìí á parí ilé ọjọ́ kan. Instead to come to our next Àwọn ẹni something. ìwà bí Ọlọ́run nìkan. It's only the godly people Àwọn ni yóò wà pẹ̀lú Ọlọ́run that lókè. will be with God on Bí earth. o ò bá tí ì wà sínú ìwà bí Ọlọ́run, If you are yet to come in godliness, má ṣe jẹ́ kí ìsìn rẹ já sí asán. don't let your service be in vain. Má jẹ́ kí ìwàsáyé rẹ kó jẹ́ ìṣòro àti ẹkún fún ọ ní Don't let ayérayé. your coming to the world be a problem for you. in Ronú eternity. lónìí Think today kí o sì pa ìwà rẹ dà. and change your Kó character o di ẹni ìwà bí Ọlọ́run. and be a godly person. Orí ọ̀fẹ́ sì wà fún You ọ. still have the grace Níwọ̀n ìgbà tó o tí ì kú, as long as you are yet to die. àǹfààní sì wà fún You ọ. still have the privilege Níwọ̀n ìgbà tó o sì wà láàyè as long as you live láti wá sínú Jésù to come to Jesus kí o lè kún fún ìwà bí so Ọlọ́run. that you be filled with godliness. Bí o sì ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, As you are hearing this ni mo fẹ́ kó word, o bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe. I want you to begin to Kó o make sì máa bá amendments Ọlọ́run lajà. and reconcile with God. Máa jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún. Confess your sins to Kí Him o sì máa bẹ̀ fún ìdáríjì. and plead to Him for Kí forgiveness o sì béèrè fún orí ọ̀fẹ́ and ask for grace láti gbé ìgbé ayé to have a tí òfin lifestyle ní padà sínú ẹ̀ṣẹ̀ náà mọ́. that you will not make you return to this Bí sin. o sì ti ń padà sọ́dọ̀ Jésù As láti you òní, are returning to Jesus today, orí ọ̀fẹ́ láti dúró dé the òpin grace to stand to kí the Ọlọ́run end. kí o fi fún ọ. God give us. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Mo fẹ́ kó o sọ fún I Ọlọ́run, want you to tell God, ó bá Olódùmarè to sọ̀rọ̀. talk to the Almighty. Ọlọ́run mo gbàdúrà Lord, I lónìí. pray today. Ọlọ́run mo wá sí iwájú Lord, I rẹ̀. come before Ọlọ́run you. fún mi ní orí ọ̀fẹ́ ńlá. Give me the great grace Ètò wọn fi jẹ́ ẹni ìwà bí Ọlọ́run. that will be a godly person. Orí ọ̀fẹ́ tí ayé mi yóò fi rí bíi The tìrẹ. grace that will make my life to be like Ọlọ́run fi yours. fún mi lónìí. God give to me Ó yẹ today. kí a gbàdúrà. Let us pray. Bàbá ní orúkọ Jésù Olùgbàlà. Ọlọ́run mo béèrè fún orí ọ̀fẹ́ láti jẹ́ ẹni ìwà bí Ọlọ́run láti òní yìí lọ. Ọlọ́run fi fún mi kí ayé mi bá lè dára, kí ayé mi bá lè ní ìtumọ̀, kí n bá lè jẹ àǹfààní gbogbo wọ̀nyí. Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ láti jẹ́ ẹni ìwà bí Ọlọ́run láti òní yìí lọ. Olúwa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà kí a tó gbàdúrà. Ìyẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Olúwa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Lákọ́ tí ẹ̀mí mímọ́. Ó máa bá wa lọ. Títí di ìgbà mìíràn tí a ó tún pàdé orí ọ̀fẹ́ rẹ̀ kò ní ká kúrò lórí ayé. Ìyè àìnípẹ̀kun kò ní bọ́ lọ́wọ́ wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Bíbélì àjùmọ̀ká. Tọ́jú sí mi kí a sì gbà níyà gbogbo òpin ayé nítorí èmi ní Ọlọ́run kò sí ẹlòmíràn. Àmín. Hallelujah ńlá mẹ́ta àtòkò kan sí Ọlọ́run.